ìbà Ọlọ́run ìbà ènìyàn ìbà Elédùmarè ọba àjíkẹ́ ọba afẹ́nifẹ́re ọba àdùwàkọ̀ agbẹnimọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún ọba alógúnlọ́lá àní ìlẹ́yẹ ọ̀gbàgbà tí gba ará àdúgbò abọ́gbọ̀pọ̀ tí fi yọmẹ nọ́ọ̀fìn ìbà dá gbọ́ngbọ́n bàbá kókó èrò akatapá bàbá lóṣùn aṣọ méjìdínlógún lásán ọ̀sàpàná yémiyémi ń gbé kí ọgọgọ rúmọrúmọ apanimọ̀hágún olókìkí òru ìbà lọ́wọ́ yín àtìdímọ̀jẹ èèyàn ajẹrun òró ajẹ̀dùn èèyàn mọ́bì àtòrò òró jẹ̀ fún ọ̀gàlàntà arúgbó aṣọ mọ́balẹ̀ ìbà yín o ẹjọ́ ojú mi ṣe láàlú ògiri òkú dọ́ yín ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ lónìí. ọ̀rọ̀ tá a mú wá lánàá tá a sọ gbẹ̀yìn ọ̀rọ̀ ńlá ni lórí ọ̀rọ̀ àwọn amúlégbè wa tó fẹ́ máa fi inú jà wá lógun tó fẹ́ máa fọ bẹ́ẹ̀ yẹn jẹ wá níṣú ọ̀pọ̀lọpọ̀ ló mú wọn lọ́rẹ̀ẹ́ láàrò pé ní ire ni wọ́n ṣùgbọ́n ní ibi ni wọ́n tipẹ́tipẹ́ làwa kan ti mọ̀ wọ́n ṣùgbọ́n pọ̀lọpọ̀ nú àwọn èèyàn wa ò dá wọn mọ̀ èèyàn gidi náà máa ń pè wọ́n lélẹ́yìí tó jẹ́ kí Yorùbá fi ọmọ àparò sábẹ́ máa gbé kà ẹ má bínú sí mi ó ṣe bí ọwọ́ alágbò kan tí ẹnìkan kọ́ mi tó ní mọ́ ọmọ láràárọ̀ kí ni fẹ́ fàyọ́ ń bẹ̀ àwọn pípù yìí mo sọ ìgbésẹ̀ Lagos State fún yín lánàá pé Èkó gan ò take ẹ̀ lightly pẹ̀lú wọn mọ́ kì í ṣe Èkó nìkan láti fẹ́ kí irú rẹ̀ ó ṣẹlẹ̀ a fẹ́ kó ṣẹlẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá torí àwọn fún ara wọn ní target wọ́n dẹ̀ mention Ìbàdàn wọ́n mention Abẹ́òkúta àwọn ọ̀dọ́ tó close mọ́ wọn dáadáa nìyẹn Ògùn State àtọ̀yọ́ State ó close mọ́ wọn mo sọ mẹ́yọ̀ tá a lò lọ́ṣogbo fún wọn wípé a ní ọjà kan lọ́ṣogbo tán ń pè ní ọjà Jégúnlẹ̀ tí wọ́n ti ń ta páàtì mọ́tò tí àwọn ará Òṣogbo fún wọn chance láti tà á tó jẹ́ pé àwa ọmọ nílùú là ń ta nǹkan wa tẹ́ ẹ bá lọ wò ó ní ayé ìgbà kan nílùú Èkó yìí Yorùbá lè mímọ̀ tí ń ta building materials òjijì ládédé rí pé àwọn èèyàn wa wọ́n ń fi ayakìlá pa wọ́n láì ṣòṣèlú láì sí 419 láì gba kọ́ńtíráàtì lọ́wọ́ ìjọba tábà pé wọ́n gba kọ́ńtíráàtì wọn ò ṣe òjijì lárí Ajíbísí ṣe ní fòsánlẹ̀ tó kú tí wọ́n pa ní ìfọ̀nàfọ̀ṣù ọ̀rọ̀ ìjọ gbogbo àwọn èèyàn lójú ńgbà náà àròrò pé àbí Ajíbísí lè máa ṣe díìlì lábẹ́lẹ̀ ni ẹ̀dẹ̀ mọ̀ràn Yorùbá wọn ní ẹ má trust owó wọn ògo owó wọn ṣe àwọn Ajíbísí àwọn Tẹjúmọ́lá ògo owó ni ní òjìkẹ́mi wọn gùn ẹ̀mọ̀ pé tó gùn owó bá dé stage kan yóò dàlù jànú tí ó wáyé máa pààyàn ṣùgbọ́n káàtìbí ìsálágá kèsì ogun Ajíbísí ò wá láwọn ọmọ tó kọ́ńsẹ́ ni ṣé kò bímọ ni àwa gbórúkọ kankan nínú àwọn ọmọọṣẹ́ wọn àtàwọn ọmọ wọn nídìí iṣẹ́ ìmọ̀ tó jẹ́ pé àwọn là ń pè ńgbà náà tó kìkì wọn kàn nílùú Èkó iṣẹ́ àmàbálá wọn dẹni gbogbo ayé ló mọ̀ pé Kwara ló ní building materials àtàwọn ọwọ́ kan Ìjẹ̀bú àwọn ni wọ́n ní iṣẹ́ láti lẹ̀ bí Ìjẹ̀bú bí Kwara ọ̀tá kọ́kọ́rọ́ yóò ta tó wẹ̀ tàbáńká chífù gbogbo nǹkan tó máa ń tà láti ọ̀tá àmọ̀ wọn mọ́ nìyẹn tàbá fẹ́ kọ́kọ́rọ́ gbà yẹn abẹ́ra pan ó ní lọ sọ́dọ̀ bàbá ń Kwara ibẹ̀ láti rí lẹ́nìí ọ̀dọ̀ bàbá Yíbo là ń lọ ṣé ẹ mọ̀ gbogbo àdúgbò lónìí ọ̀dọ̀ bàbá Yíbo láti ra kọ́kọ́rọ́ láti ra páànù nísìnyí láti ra tiles ra so many things nílùú Èkó but wọ́n lájẹ́ndà bíi ti Fúlàní kí ló dé tí Yorùbá nìkan ò lájẹ́ndà ìran Yorùbá nìkan nínú ìran tí ń bẹ Nàìjíríà ni ò lájẹ́ndà àlájẹ́ndà àti gbalẹ̀ onílẹ̀
àlájẹ́ndà ti sọ nǹkan ní nǹkan di tiwa, àlájẹ́ndà ti sọjọba níjọba Yorùbá nìkan. The only agenda tí Yorùbá ní ni pé kásá tiẹ̀ dókè kára jẹjẹun kọ́nà òun máa là fún wa. Èrè tí Yorùbá máa ń sá nìyẹn. Ẹ lè rí tẹ bá dẹ̀ pàdé Yorùbá lórí feed, tẹ bá jọ pàdé the same mission lẹ́jọ́jọ́ ní. Mission tí ó ní pé bó ní ṣe kéré oko délé, bó ní ṣe kéré oko délé, bó ní ṣe kéré oko délé, bó ní wọn ò ṣe ní bókọ bàbá mi jẹ́, bó wọn ò ṣe ní bókọ bàbá mi jẹ́. Èrò kan náà ni ó wà ní máìndì yín. Ṣùgbọ́n táwọn bá wà ń bẹ pẹ̀lú yín, tẹ́ bá ti lè mú ìkànmọ́ra náà àwọn ọ̀ràn méjèèjì tí ń jà wá lógun lórílẹ̀‐èdè mọ́ra, ààrẹ bó la ṣe pa Yorùbá ìdánù tágbà gbogbo kìíní lọ́wọ́ wọn. Yorùbá wà ní ronú bẹ́ẹ̀, Yorùbá mọ̀ ọ́n pé bó o ṣe ké ṣukú, bó o lò náà tí n bá rí kìíní ó yẹ kí ṣe ké ṣukú náà lè rí díẹ̀ ń bẹ́ẹ̀ jẹ́ ṣe sí bóyá rìn ìdí ẹ̀ fún tó náà fi tọ́jú àwọn ọmọ rẹ̀ lé. Èrò Yorùbá nù. Èrò Yorùbá ni pé Audu ọmọ dáadáa dẹ̀ láòdù sí mi o. Ok, jẹ́ wo ná tọ́lọ́ bá ní kó yọ kíní kí n gbé fóònù náà kó náà rí gbé lọlé, so that Audu náà lè rí nǹkan fáwọn ọmọ rẹ̀ lé. Ẹ wo bí Yorùbá ṣe ń ronú sáúdù àti Ikechukwu. Ẹ wá lọ wo èrò Ikechukwu àti Audu sí Yorùbá. Yorùbá lọ̀gá o. Audu tó jẹ́ ọmọ géètì ó mọ ronú bó lọ̀gá rẹ̀ ó ṣe kú tí ó jogún ilé ọ̀gá. Torí wọ́n máa rí pé Yorùbá wà gọ́líbù nítorí pé ànáwọ́ ọ̀fẹ́ sí wọn. Wọ́n wá ń take wa for granted, wọ́n wò wá pé Yorùbá wà gọ́líbù. Èyí ta ni ẹ pa wéré dànù ẹni tí ò mọ iye nǹkan tọ́lọ̀ ṣe fún. Lórí ilẹ̀ bàbá wa kéèyàn dẹ̀ nírú àjẹ́ndà tó tóbi tó báyẹn ká sì mọ̀mọ̀. Torí ẹ̀ ló jẹ́ ń bínú sọ̀rọ̀ lánàá sáwọn onífá àwọn babaláwo wípé ẹ dalẹ̀ Yorùbá nù, ẹ wá ń lé ohun ayé ẹ ń lé kiri. Ìtàn fi yín sọ tọrọ mẹ́la gbélé yín lọ́wọ́ lórí ilẹ̀ bàbá yín ẹ̀ ló mọ́. Lójú kí n kọrin ifá tí mo kọ lánàá yẹn pé tá a bá fò rere fojú ojú ọ̀sẹ̀, tá a bá fojú mi lọ́nà àyà ọ̀run mẹ́la bàbá àgbọ̀nmẹ̀rẹ̀ gófó, Ifá ọba wọn tún lè fẹ́ ṣe. Nígbà tẹ́yìn wá gbàgbé tẹ́ ẹ yọ̀ǹda àti tún orílẹ̀ bàbá yín ṣe tó jẹ́ pé òkèlè lẹ́ ń lé kiri, òkèlè lẹ bẹ̀rẹ̀ sí lé, bóò lẹ́ ṣe ní dòpùrọ́, bóò babaláwo ò ṣe ní di ọba yìí jẹ́. Mo rí wípé gbogbo yín ẹ̀ mọ́ lọ́rùn, ẹ sì ní láti mọ́ lọ́rùn nítorí pé wọ́n ní ikú tí ojúgbà ẹni òwe ńlá ní pa fún ni. Ojoojúmọ́ làwọn ọ̀tá yín fi hàn yín báwọn ó bẹ orí yín, ẹ sì ń rí, ẹ sì ń mú mára, ẹ sì ń rẹ́rìn, ẹ fi ń ṣayọyọ̀, ẹ fi ń ṣàwẹ́wà. Ọ̀tá ń sọ fún yín, ẹ wà máa sọ pé ọ̀tá lùlùbàjẹ́ Olúwa ò ní jẹ́ ó dún. Ẹ ti ń jó sí lùbàjẹ́ tàìdúnbò ní ìta ẹ̀ tí ń jó sí lójoojúmọ́. Ẹni tẹ́ ẹ fún nílẹ̀ pé kó wá ṣoríire lórí ilẹ̀, ó ti sọlẹ̀ di ilẹ̀ bàbá rẹ̀, ó sì ti dúró lé yín lọ́rùn pé dandandandan àrọ́mọdọ́mọ yín kankan ò ní rí ọwọ́ òun ò ní ìbámọ́. Ẹ̀yin wá lọ kọ́ tí Olúwa nílẹ̀ sórí ilẹ̀. Ẹ mọ̀ pé àwọn tó tẹlẹ̀ ló nílẹ̀ kì í ṣe tolúwa, kò sí tilẹ̀ tolúwa fẹ́ fi ilẹ̀ ṣe. Sólúwa ó dáko ni àbí ó gbèsù síbẹ̀ lẹ́yìn tẹ́ ẹ̀kọ́ tí Olúwa nílẹ̀ sórí ilẹ̀ yín? Ṣé ẹ fẹ́ fi ilẹ̀ hùn? Sólúwa ó fi ilẹ̀ yín dáko ni? Sólúwa fẹ́ fi ilẹ̀ yín dáko ni? Ṣé sùn ní ó fi gbìn ní àbẹ́gẹ́? Nítorí wọ́n bá ti yọ̀ǹda, ó ti yọ̀ǹda rẹ̀ fún yín tí wọ́n kọ́sítọ́dì yín, ó kù bẹ́ẹ̀ ṣe mójútó. Ìtòlúwa fún yín nìyẹn. Tẹ́ ẹ bá wòran, Olúwa ó máa wò yín níran táwọn àjòjì gòdògbò fi gbalẹ̀ bàbá yín lọ́wọ́ yín níbi tá à ń bá a lọ yìí. Àwọn àjòjì gòdògbò wọ́n gbalẹ̀ bàbá yín lọ́wọ́ yín lójú yín ò bá já.
ẹ̀ẹ́rẹ́ èèyàn tó fẹ́ gba ṣọ́ọ̀bù ní 10,000 naira per month ẹ̀ máa wáyé bò tí ó san 100,000 tí ó san 10 million fún yín ọdún mẹ́wàá ẹnìkan dẹ̀ ní 10,000 naira per month yìí oṣù mẹ́ta ló kọ́kọ́ fún yín ná Yorùbá tí ò ní parọ́ fún yín ṣùgbọ́n lè tí ó san ọdún mẹ́wàá lẹ̀ ń wá kiri tí ó fún yín 10 million lẹ́ẹ̀kan náà tó jẹ́ pé at the end of the day ilẹ̀ yín ò ní padà rí gbà lọ́wọ́ rẹ̀ mọ́ nígbà tí ìbáyìí dìgbà náà yóò ti sàṣe yẹn ti kú dànù ìtàn ọmọ là ń ṣe nínú Agége nu wọ́n wà mú tíra àtàwọn àti lè ju tíra yẹn sórí ilé báyìí àdánwò tí ó bá yín tẹ́ fi ta lé ní ó tì sí lágbádá bí ìyàwó yín ò ní kánsà ọmọ yín yóò jẹ ọlọ́dẹ orí tí wọ́n pé tí wọ́n máa dìmáàdì lọ́wọ́ yín ni pé kẹ́ lọ wá bẹ́ẹ̀ ṣe ta lé yín kẹ́ fi rojú tọ́jú ìyàwó àbí ọmọ ìtì ń gbẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ ẹ lọ́wọ́ bá wọn tó ta lé wọn ní Agége bí ọ̀ràn bí wàhálà bí kéèsì ẹ̀wọ̀n ní ìṣẹ̀lẹ̀ sí wọn táwọn Haúsá fẹ́ràn rà lọ́wọ́ yín nu màá sọ̀tọ̀ kékeré kan fún yín lénìí nígbà tí mo dé sẹ́kọ̀ọ́ tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́kọ̀ọ́ pé èèyàn kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ iṣẹ́ pé mo fẹ́ fi sàtífíkètì mi ṣiṣẹ́ jẹun ẹni tí mo kọ́kọ́ ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ọmọ Màdúgùrí ni ní dárúkọ ẹ̀ owó wà lọ́wọ́ ẹ̀ díẹ̀ owó wà lọ́wọ́ ẹ̀ díẹ̀ ọmọ torí custom officer ni owó gidi wà lọ́wọ́ ẹ̀ kì í ṣe owó kékeré kì í ṣe owó wọn ó ra company yẹn ní lọ́wọ́ Yorùbá ló ti rà á gbà tó ra company yẹn tán iná ti lọ tó àgbàfọ́lọ́hún nígbà tó ra company yẹn tán a wá wò pé ọgbọ́n wo la lè dá tí company yóò fi bẹ̀rẹ̀ iṣẹ́ ó gba àwọn consultant yẹn wọlé wá wọ́n bá set up company yẹn àwọn náà gba ẹ̀mí ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ torí pé mo wá gbọ́ èdè ẹ̀ dáadáa tí mo gbá Hausa inú ẹ̀ dùn láti bá mi ṣe ó wá fún mi ní nǹkan kan ó lọ máa fún mi pé kí n jẹ́ accountant company yẹn omi ló fẹ́ kí n jẹ́ manager bẹ̀ ó gba manager àwọn consultant manager wa ó wà ní dandan torí pé òun mú ìmírí pé mo gbédè mi dáadáa àgbédè ara wa ẹ ti máa ń sọ pẹ̀lú ọ̀rọ̀ àwọn mọ́là nìyẹn ó fi mí ṣe accountant company yẹn that's my first experience as an accountant then ẹ má bínú pẹ̀lú kàtà tó ń jọ mí lẹ́nu yìí so kí ni mo fẹ́ fàyọ́ mẹ́ ni pé àbẹ̀rẹ̀ iṣẹ́ tí ń lọ déédéé business ti boom at the end of the day business boom ó wá ní the more space mo wá advice ẹ̀ because ó ṣe training fún wa dáadáa ó rán wa lọ fún training lóríṣiríṣi a train dáadáa tó pé iṣẹ́ yẹn hotel ni I'm an hotelier also so bàbá yẹn ló train mi níbẹ̀rẹ̀ ayé mi as an hotelier ó train mi tí mo mọṣẹ́ yẹn dáadáa tọ́kàn mi balẹ̀ ó rán mi lọ sí training dáadáa èmi pẹ̀lú manager àgbà yẹn àjọ máa ń lọ ni ṣùgbọ́n tí ó di pé company bẹ̀rẹ̀ sí ní dìde tó bẹ̀rẹ̀ sí boom ó ní òun fẹ́ ká ní advice ẹ̀ pé ọ̀gá bí tá a bá dé yìí a ní láti ní another place o a ní láti expand ibi tá a wà yìí pé kò sí car space kò sí more space more rooms we need it I need the event center very big event center tó lè mú kọjá wa kó gbèrú sí ó ní kì í ṣe problem òun nìyẹn títò òun ni pé káwa lọ wá space ó sọ láwùsá fún mi kàjẹ́ kàdúbà mọ́ fílí mo ní ọ̀gá we cannot get fílí around here o fílí in the sense that land space pé a lè rí land space ń bí báyìí inú estate la wà kí la fẹ́ ṣe ó ní òkè ṣé àwọn ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ìṣàárẹ̀ tó fẹ́ ta lé ni mo ní àárí gbogbo àwọn tó wà bí ló wà òkè kò sẹ́ni tó fẹ́ ta lé ẹ̀ ó ní wọ́n máa ta ó ní tó ń bá nídìí ẹ̀ ó náà máa ta
ló bá ní kí n jẹ́ ká lọ approach wọn náà a bá lọ èmi àti ẹnìkan tó ń golo a bá lọ approach ó padà lé manager yẹn lọ tó sọ mí di manager company yẹn. That's my first experience in life me as a manager. Ó mú mi ó dọ̀dọ̀ àwọn onílé jílé àmọ́ wọlé wọn káàkiri ilé tó àwọn níwájú wa ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ wa mosque kan wà lẹ́gbẹ̀ẹ́ wa ń gbà yẹn ó ní mosque yẹn ó yọ̀ǹda ẹ̀ fún wọn pé but àwọn ilé tó ti wá yẹn àti tó wà lẹ́yìn àti iwájú ó ní ká approach wọn bá jọjọ èmi àti ẹ̀ lájọjọ lọ a lọ approach wọn pé ó tún wá já àwọn ọmọ Ìgbò pé sọ́n fẹ́ ta lé wọn àwọn èèyàn nígbà táwọn ò ní project láwọn fẹ́ ta lé fún yẹn ti bínú pé wà láti máa fi rú nǹkan báyẹn lọ òun ọ̀gá mi rẹ́rìn ní Taofik I go buy that house ó sọ fún mi bẹ́ẹ̀ mo ní Alhaji Yazamu yìí mo sọ èdè Haúsá sí pé bọ́ọ̀lù àti fẹ́ ṣe táfèrè rà ó ní kí á lè sùn àkọ́ àìbúwò zẹ́yìn kí n fún ní water bill péré ó ní kí n fún lóṣù méjì pé tó bá parí program kan tó ń ṣe lọ́wọ́ ó máa lọ sí north tó ń bá dé pé a get ilẹ̀ ok tó bá lọ èmi ti rò pé èmi ò tí mọ̀ pé nǹkan tó fẹ́ dánwò nìyẹn bó ṣe lọ nígbà tó dé bójú tíra sórí ilé wọn ni o bójú sínú compound wọn ni o torí ẹ̀ ni ẹ gbọ́dọ̀ máa wà very careful irú ẹni tẹ́ mú létí lẹ́gbẹ̀ẹ́ tẹ́ bá ti mú létí mọ́là lẹ́gbẹ̀ẹ́ ẹ ti gbà pé irú property yẹn yóò lọ níjọ́ kan àfi tẹ́yìn náà bá jọkùnrin tẹ́ tó gbangba sùn lọ́yẹ́ property yẹn máa lọ ẹ lọ́ máa kíyèsí dáadáa àwọn ọ̀rọ̀ tí mo sọ yìí bó ṣe gbéra nìyẹn gbàgbàgbàgbàgbàgbà ló bá dé nígbà tí ó fi tó 2 months tó sọ máa yẹn tí wọ́n bá mi lọ́fíìsì pé ìjọ́ Alhaji máa wá mo ní ó lóun lọ́rọ̀ pàtàkì kan tó fẹ́ bá Alhaji sọ wàláì gbogbo business máa yẹn ti ń dorí kodò tó yẹ pé ó ní ìdòwó láti fi ṣe business bó ṣe wá bọ́ọ̀gá mi nìyẹn pé ọ̀rọ̀ tó bá òun sọ ń jọ sí òun ti rò dáadáa òun rí pé òun ní business tó ń fẹ́ náwó sí pé kó wà rà pé òun kúkú ní portion ilẹ̀ níbìkan tó wọ́n á lọ develop bẹ̀ ìyẹn ta tiẹ̀ fọ́gà ìgbà tó yá èmi tó kúrò company ó tó lọ ṣiṣẹ́ company míì tó ní wọ́n padà filẹ̀ nígbà tí màá fi padà wá síbi àdúgbò yẹn ó ti ra street yẹn kan lẹ̀ gbọ̀n sójú lásán ni wọ́n ṣe rà á lọ́nu ó dẹ̀ máa rà á yóò abandon ẹni kò tí a fi ṣe business tó fẹ́ fi ṣe mọ́ ó kàn abandon àwọn ilé yẹn lọ ó kàn rà wọ́n pé wọ́n ti lérí sóhun òun wọ́n rò pé kò sí tó fẹ́ ṣe kẹ́lẹ́ mọ orú ẹ̀dá táwọn tá a bá tò tí bọ́ ṣe ń ronú pẹ̀lú wa kẹ́lẹ́ mọ bí wọ́n ṣe ń ronú pẹ̀lú wa ní táwa mú jábútẹ́ àwọn ò mú life jábútẹ́ àwa la mú life jábútẹ́ pẹ̀lú wọn àwọn ò mú jábútẹ́ rárá ní tó bá gbà láàfin fún làwọn mú ṣé bẹ́ẹ̀ rí kéèsì Ghana nǹkan táwọn Ìgbò dánwò Ghana ṣé bẹ́ẹ̀ rí ṣe ẹ̀rọ oríṣiríṣi nǹkan tó dánwò káàkiri ayé ẹ lọ sí Kenya ẹ lọ sí South Africa àwọn náà ń kọ̀mítì ń bẹ̀ tó fi humiliate àwọn other Nigerians tó wà pẹ̀lú wọn bẹ̀ ẹ má bínú bí fídíò ìṣe rí torí kò sí náà ó máa dáàkì dé ẹ̀bọ̀ ẹ má bínú ẹjọ́ ẹ bá manage ẹ bẹ́ẹ̀ ibi tí mo ti fẹ́ ká kíyèsára rèé pẹ̀lú àwọn pípù yìí sáwọn tá ń kàkún ní tẹ bá rántí gbà yẹn náà tẹ bá rí cabinet Lagos State ẹ rí commissioner tí ó jẹ́ Igbo ẹ rí House of Assembly tí ó jẹ́ Igbo nígbà yẹn tí bàbá fún wọn councillor pọ̀ nù wọn now ẹ rí kankan mọ́ Èkó ti gbọ́n ayé ìjọ nìyẹn máa kọ́lé tí ó kọ Èkó gọ̀ sí lára ní tí Èkó gbọ́n Èkó ti gbọ́n báyìí Èkó wa gbọ́n mọ́ wọn lọ́wọ́ ara wa ni wọ́n mo dẹ̀ sọ kíní kan fáwọn Yorùbá wa tí wọ́n máa sọ̀rọ̀ wẹ́ẹ́ di àwọn Ìgbò wọ́n ní owó gan Ọlọ́run dá wọn wọ́n kẹ́ wọn gan tí mo sọ fún ọlọ́dún náà lọ́mọ ní kí ni Ìgbò ní lẹ́kọ̀ọ́ tẹ́ ń pè property ìdọ̀tí ní pàtírí
nǹkan tá kólẹ̀ sí kí náà pàdúgbò yìí ní Mùṣín kí náà pàdúgbò yìí náà tó ti ń ta pààtì mọ́tò yìí Ládìpọ̀ ìdọ̀tí ni ìdọ̀tí ẹ lọ wo bẹ dáadáa ìdọ̀tí ìmáṣe bàbá Bánjí Akíntóyè bàbá Professor Bánjí Akíntóyè á sọ̀rọ̀ láìpẹ́ ní orí ọ̀rọ̀ bó ṣe fẹ́ ṣe tí Ọlọ́run bá lè kí ọwọ́ wa tẹ Yorùbá Nation wípé àwọn auto company náà máa wá tẹ́kọ̀ọ́ tó bá fẹ́ ra pààtì gan oníbó àṣẹ ìrà gbọ́mọ́ ṣe operate l'Amẹ́ríkà làwọn ṣe fẹ́ ṣe so ẹ wúru plan tí ọmọ Yorùbá ní fún orílẹ̀-èdè tiwọn ẹwà àwọn tẹ́ ń pè léyìn wọn bó ṣe ń lò lóyún lòkulò wọ́n ti fi ọ́ìlì ba gbogbo àdúgbò yẹn jẹ́ ẹ lọ́wọ́ àfàìmọ̀ tí ẹ bá gbẹ́ bọ́wọ́ ládùúgbò yẹn kó wọ́n máa rún ọ́ìlì ládùúgbò yẹn tó bá yá ẹ lọ wà pápá ìdọ̀tí abandon container abandon every corner ṣé ìyẹn lè wà kí ìyẹn sọ lóyún àràbà yẹn ó dẹ̀ bọ́ sọ pé àwọn làwọn lówó jù torí owó chicken ìtàn kó káàkiri àwọn owó lẹ́gà máa kó oògùn tí ó pa àwọn èèyàn ẹ lọ wo yí oògùn gbogbo nǹkan tó ń fàtẹ́ ìfẹ́ téèyàn síkì ẹ̀rọ oògùn oníṣiṣẹ́ ẹ tún wá sí láti lọ rà paracetamol ti dé level pé Nàìjíríà sì ẹ lọ béèrè mẹ́ta làwọn èèyàn ń lò sẹ́dọ̀ méjì torí little content tó wà nù paracetamol tí ń ṣiṣẹ́ kò tó yẹ kó wà nù ẹ̀ ìyókù chọ́ọ̀kì ni ara àwọn nǹkan tó ń disturb àwọn èèyàn lélẹ́yìí tó ń jẹ́ káwọn èèyàn máa kú ọ̀wọ̀wọ̀ ikú àìtọ́jọ́ tó ń pa àwọn èèyàn adẹ̀ ń pariwo ẹ̀sọ́ wọn dèèyàn débi wípé àwọn èèyàn ṣe wọ́n á lajú àwọn ọmọ wọn gan tó jó obìnrin tí wọ́n fẹ́ wọ́n sọ wọ́n dẹrú ni obìnrin wọn wọ́n sọ dẹrú Yorùbá wà máa rí owó wọn ẹ máa rí bí nǹkan ẹ máa lọ làdílẹ̀ fún wọn olóhùn pamílẹ̀ nípa làwọn ọmọ obìnrin tó ń fẹ́ wọn ìyẹn ó ṣe kó rẹ̀ lọ́gbọ́ àtù igbó tó ti rí nǹkan mú bọ̀ freedom làwa fóbìnrin lọ́dọ̀ tí wọ́n bẹ wo freedom tó bìnrin ní kò sí ẹ̀yà yẹn ní Nàìjíríà tó fún obìnrin ní freedom bí Yorùbá ó dẹ́gbẹ̀ wá tẹ́ máa ń sọ̀rọ̀ pé black woman tó lówó jù lágbàáyé wọ́n máa dárúkọ Nàìjíríà ń bẹ̀ Yorùbá ní ó jẹ́ ẹ lọ béèrè ẹ mọ nǹkan tó ẹ mọ iye nínú history ilẹ̀ adúláwọ̀ ẹ lọ wo position táwọn obìnrin ọmọ Yorùbá wà but kì í jọ yín lójú àbí kẹ́ máa lé ẹni tí ò tó yín kiri pride ló yẹ kó jẹ́ pride ló yẹ kó jẹ́ pàbóbìnrin àti Yorùbá woman pride ló yẹ kó jẹ́ kò yẹ kí àwọn èèyàn tó tìbù báyìí máa rí yín mú ó máa ń jọ mí lójú tí máa rí ọmọ ìfàwùsà ẹ̀rí ó lọ fẹ́ Fúlàní ẹlòmíì máa tẹ̀lé kíníkiri mo ń wò báyìí ni fi sẹ́yìn bàbá yín ẹni tó bá ń tẹ̀lé Ìgbò kiri ò fi sẹ́yìn bàbá rẹ̀ I'm telling you àwọn aránkìràn tí wọ́n yẹ tọ́jú tí wọn ò mọ̀ tó yàtọ̀ sósì ẹ wá sọ wọ́n déèyàn àwọn náà mọ̀ ṣe bí èèyàn láwùjọ ìkan wá jókòó lọ́dọ̀ mi jọ ní sọ wípé that lawyer that woman I don't fuck am ó kàn mí rí báyìí lọ́ọ̀yà obìnrin Ìgbò ní ń fọ́ ìtí wọ́n fi ṣe ẹ̀yẹ́ ìwọ ẹni tí ò lọ skul Ikechukwu tí ò lọ skul wọ́n ń fọ́ lẹ́nu ìyẹn gbogbo ẹ̀ jùlọ a kàn fọ̀rọ̀ ìṣẹ́ra wa létí ni a fi ń ṣẹ́ra wa lójú inú káwọn bá ṣẹ̀ṣẹ̀ gbé káyé mú tẹ́ẹ̀bà lọ́rẹ̀ẹ́ ẹ̀mọ̀rọ̀ rẹ̀ tẹ́ẹ̀ ní wọn ò lè bá yín sọ̀rọ̀ ẹ̀rẹ̀ láyé torí gbogbo ọjọ́ ayé ni wọ́n fi hẹ́bì yín gbogbo ọ̀ràn ti bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ló hẹ́bì ìran Yorùbá wọ́n hẹ́bì ilẹ̀ yín wọ́n hẹ́bì ìwọṣọ yín ọ̀rọ̀ yín wọ́n hẹ́bì ẹ̀ pátí wọ́n hẹ́bì ẹ̀ jọ̀lọ́fù ráìsì yín wọ́n hẹ́bì ẹ̀ kó bọ̀ nǹkan tọ́lọ́ ṣe fún Yorùbá náà hẹ́bì kí wá ní nǹkan náà sáwọn tẹ́ ń pè lọ́rẹ̀ yín nù torí ẹ̀ la ṣe sọ fún yín gbogbo ìgbà pé ẹ ṣọ́ra àwọn ará bí ìṣọ̀rẹ́ yín ẹ ṣọ́ra màá mú fọ́nrán kan wá tọ́mọ Ghana kan tó ti sọ̀rọ̀ ẹnìkan ló sẹ́ndì ẹ̀ sí mi màá ti bọ́ fí fídíò yìí ẹ̀ rí àtàwọn ọ̀rọ̀ tí bàbá kan báyìí sọ tó ń pè ní chuks àbí wọn gbórúkọ ẹ̀ rí gbogbo ẹ̀ sí fọ́nrán yìí yóò tẹ̀lé fídíò yìí lọ mo fẹ́ kẹ́sì àdìkọ́gbọ́n bẹ̀ kẹ́ mọ rú àtàkọ́ sí wa àti plan wọn ẹ̀ rí ń bẹ̀ ẹ má bá wa ká lọ.
Nigerians, let's talk. I think you guys collectively need to come together and realize that you are the common denominator. As in, all these countries that are coming together to ban you, to get rid of you, to not want you in their country, we are not all going mad. You guys need to finally accept that you are the toxic that we are all trying to get away from. And I understand that it sounds like I am generalizing right now. And I'm really not. Unfortunately, the bad apples are doing too much that we cannot see the good apples anymore. We cannot see the good ones anymore because the bad ones are just so many. And so now it is either the good ones are holding the bad ones accountable for completely ruining your integrity and your name, or you guys just stay in your countries. Bear in mind that we have all traveled to find greener pastures elsewhere. I am Ghanaian, but I'm not in Ghana right now. But guess what I do? I obey the rules, the laws, and the regulations in the land that I am in. And that is what most people do. I am not saying that there are no bad Ghanaians out there, but it seems to be Nigerians who are making Africa become this highlighted toxicity that nobody wants to deal with. You have now been banned from Dubai, America, South Africa, and Ghanaians are now trying to get rid of you guys. You cannot go into somebody else's land and try to assert your dominance through arrogance. Just because you're the loudest in the room doesn't mean that you are right. Even when a Nigerian is making a video complimenting Ghana, there is still an insult in there. Small Ghana, come and see how their currency holds so much value. Small Ghana, come and see how you can go outside without feeling any threat of being kidnapped. Small Ghana, come and see how there is electricity anywhere. Even in your compliments, it is still rooted in insults and arrogance and disrespect. You want to look down on everybody else around you, and I seriously don't know who accredited you with the certification of Giants of Africa, but it has really gone into a lot of your heads where you literally, some of you feel like you are giants. Do you know what you are giants of? You are giants of corruption. You are giants of crime. You are giants of mass prostitution. You are giants of rituals. You are not giants of anything that is good. For me, it is the arrogance. It is the arrogance of Nigerians when you work with them, when you befriend them, the way they will treat you. It is always so disgusting and appalling. And I see why when you guys come to Ghana, you are always so overwhelmed with how peaceful and how friendly we are, because you're not used to it, even within your own country. That Igbo man is saying that he wants to build his own kingdom. Now, if you want to build your own kingdom and you're building it for all Nigerians, I could possibly understand. But even on somebody else's land, you want to bring segregation. How can you possibly say that you're building a kingdom, but not for Nigerians, just for Igbos? And you know what I found out the other day? That even in the Igbo tribe, they don't let women buy lands within their lands. If a woman wants to buy a land in the Igbo tribe, she has to either take her husband, her brother, her son, or an uncle. You guys don't even respect women as humans enough to even sell them any of your lands. But you want to come into somebody's country, buy lands, and then later on refuse women, a country that is quite literally called Mother Ghana. Do you know how much women are respected in Ghana? Crime rates have gone up, prostitution has gone up, everything that is bad is going up in Ghana now. And I think that is part of the agenda. Because you guys are suffering so much in your country, you are trying to take it everywhere else that you go, so we can all be put into one pot as Africa is bad all the time. We can't deal with it anymore. I don't know if there is a thing as Nigerian fatigue, but we are all suffering it at this point. And the fact that there are so many of you still under people's comment sections being so hateful, being so prideful, being so arrogant. Oh, Davido can even buy Ghana if he wants. Small Ghana that is literally the size of Lagos. Small Ghana. Let me give Davido an assignment. A few days ago, a lady said she went to lectures in a university, by the way, a place where people are getting degrees upon degrees. It was raining and everybody in that class had an umbrella. She had to delete the video because I'm pretty sure the university called and threatened her. They all had umbrellas because rain was literally falling on them in a university. Kindergarten cry in Ghana, they have roof. So tell Davido,
Go and put a roof over that university, because it is shameful. Upon all the arrogance and the pride, you would think you guys will actually put that energy, all that energy, into something useful. It is Ghana that you think you want to come and improve. You want to improve somewhere, improve your nation first, improve your tribes first, and then we can start talking about the other countries. And very lastly, if you try to come under my comment section to spew nonsense, I need you to understand that I am not the one. I am not one of those Ghanaians. I am not polite. I will meet you boot for boot. I promise you. Whatever comments you make, I will give it back to you. And I give permission to every other country that cannot stand you guys to also come for you. Anyway, so let's be respectful. We must take Lagos. Must. The people who want to keep it are fighting. We that want to take it must fight harder. The people who want to keep it are threatening. We that have to take it must prepare for that threat. There is no new thing they are going to do now in Lagos. We already know what they will do. Therefore, we must prepare in our large numbers to go to our polling unit. You must encourage your parents that came out before. You must tell your friends that don't have PVC, come and help me protect my parents. We are going to vote so that you will live in Lagos, so that I will live in Lagos, so that we can protect ourselves. Because if we do not take Lagos, I do not know if you can still stay in Lagos. To stay in Lagos, you have to win Lagos. It is that straight. To remain there, we must win. To remain there, to do that your business, for your parents to go to that church, for you to stay in that estate, to enter that bus, that Marua, you must win. It has come to that. Tinubu has brought the country to precipice. The only way is to defeat them so we can lock them up and send them to jail. The only way is to defeat them so we can put them in prison where they belong. We must. It is not a matter of, what you must fear is fear itself. That fear you have is what you should be afraid of. Because these people do not care whether you voted or not. They will attack you in your shop, in your house, on your street. To him, I will commit suicide. I will. If I'm someone from Yoruba land and someone comes to my city and I'm struggling, the person comes there, just within a space of 10 years, I will sell my father's land, my father's house to him, and then use 70% of it to do a wambe, and then use the other one to smoke, and then in 6 months I'm back to Omonile. I will commit suicide. Just within a space of 10 years, I will sell my father's land, my father's house, because it has shown that I am useless. It has shown that I cannot have any good impact in this world. And that is what happens with greater percentage of people that live in Lagos. I heard what someone said here. The truth is that most of all these people that drag Lagos are not even Lagosians. They don't even know where they are. They are like slaves. They are like slaves. Some of them, they don't even know their mother because of the nature of the cultural exhibition and phenomenon of Yoruba culture. They are promiscuous in nature, that they don't protect family lineage. So the person that they call father may not even be their father. So they've been living in Lagos, and when you ask them, where are you from, they will tell you Osun State. Where in Osun? An average person you see will tell you he's from Ijebu. When was the last time you went to Ijebu? They can't remember. That is not the case of an Igbo person. So they find it very hard to understand how these people build two lives. An average Igbo person builds two lives. One is in the east and one is wherever he's based. Because there's a saying in Igbo language that says, Ebonyi bikona wachi. Anywhere you see an Igbo man, he will be well established. At the same time, when you follow him to his village, you will know he's an Odogu. The name Odogu is not just a fanciful name. It's a name that stands for a man that really understands the nature of Igbo-ness in him. Knowing that whenever we are done doing all these things we are doing in the city, follow me, go back home. You will know where I'm coming from. So it's beyond their imagination that since the war ended in 1970, they were thinking that they will have an advantage over these people that were given 20 pounds, but feet growing exponentially. So their parents had this grudge, this beef against Igbos, and they fought not just themselves. They hired Britain, Russia, Egypt, and other countries, and yet they couldn't really decimate these people completely. So they are upset that their fathers failed in establishing themselves. Now they are in their youthful age and they are seeing exactly the same pattern of life that their fathers failed
is manifested in their own life. So sometimes when you look at it, it's not really something I take too personally. I see it as a bunch of failures. So that's why you will see someone that is living in gutter, living in areas in Lagos. Lagos is a cesspit. Lagos smells like an abattoir. Anybody that's walked in Lagos and have lived in Lagos will tell you. The reason why people come there is because of opportunities. So do not even see it as people really like coming to a place where they wake up 4 o'clock in the morning to get to work before 8 and then leave their workplace at 8 to get to work to get home before midnight. That is not life. An average life of someone living in Lagos State is actually 47 years old. So if you are in Lagos and you are 47 years old, you're already an ancestor because you should have died. That's how bad that city is. But then people glorify it because there is no other option in Nigeria. That is why you will see someone that is on the timeline dropping their OPay or PAMPay account, but then is standing on a mandate of a man that is utterly useless. So when you see these things, don't really feel so sad. Feel sorry for them. Feel sorry. Because in every aspect of human index development, you cannot match whatever that is going on in the south to what is going on in the southwest, excluding Lagos, because Lagos has that preference. Do you know the reason they don't want to build the Apapa Road? For the last 10 years, they've been working on Apapa Road. They know why. Do you know the demurrage if you send your container to Nigeria today? Do you know the demurrage you're going to be paying in that Apapa? Because by the time the trailer that will take your container out of wharf will get there, we're paying demurrage of 50,000 per day. So they are making money for the people that feel they own Lagos. So they are not going to make things work. My last point. The reason why Nigeria will never work and for you to have a system where there will be quality is because they know once there's a level playing ground, Igbo people will be at the top. The only time Nigeria experienced exponential economic growth was when you had the Igbos in the civil service. And that was the reason they were upset. And that was the reason Zachary said that if they can't find another white person, they would rather find an expatriate, someone they will pay, but they will never allow Igbo people to come into power. They know that the moment an Igbo person comes to power, an average Igbo person is a Republican. And that's why people say that, Igbos will prefer to pay or bring in an outsider instead of bringing their own brother, because an average Igbo person will want someone that can do the job, regardless of if you're an Igbo person or not. It is only Igbo people that do like that. They want job to be done. Every other person, including Yorubas, I worked in Lagos for 10 years, and I can tell you this categorically. They will bring their brother. They know that this brother is lazy. They will keep the person in the office to be constituting nuisance. An Igbo person will sack you the next day. Even if you're my brother from the village, if you're not performing as you should, I will sack you the next day. But they will not do that because they want someone to be doing the ballet, babami, morning, afternoon, night, constituting nuisance. I'm not saying that this is every one of them, because I've worked with I have friends of Yoruba extraction, but I can tell you that the majority of them, when you say majority, then you can do the math, probably. Maybe there's no figure because we don't even know how many we are in Nigeria. That's why they claim that Igbos are minority when Igbos are not. You can say that our landmass is small, but in terms of population, we are not minority. Things have happened to prove this. The last election proved it. If you have a decent, free and fair election in Lagos State and Igbo people support one person, the person will win with a landslide margin. They know this thing, so they are afraid. All these things, 1 minute, okay. All these things you are seeing is just their manifestation of the fear they have in them, that if you allow these people to keep growing at this rate, that they will wake up one day and they will chase them down to Chad. Because if you give Igbo people more 10 years in Lagos, I can tell you categorically, the Yorubas will become minority and they will turn to complete beggars. They will be beggars littered all over Lagos. And this will be the people that call themselves the owner of Lagos. I'm not saying you don't have wonderful Yorubas. I'm saying that the minions, the twats that are on social media making noise and saying that they are standing on mandate and supporting all forms of abuse, intimidation, harassment, killing that is going on in Lagos State, these people don't even matter in the grand scheme of things. Let me yield here. Thank you for the opportunity. Imperfect. Thank